Ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn ẹ̀dẹ̀ jẹ́ kí á gbàdúrà bàbá wa olùfẹ́ wa ọlọ́run wa látìlẹ́yìn wa olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Àdúpẹ́ fún àánú àti ojú rere ńláńlá láti tún rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù kejì. Ògo ìyìn àti ọlá ni forúkọ yín nítorí ẹ̀yin ni ọba ìkó àìsà àti oore ọ̀fẹ́ ńláńlá tí kò ṣe fowórà tẹ́ fi jẹ́ ká rí ọjọ́ ìsinmi mìíràn. Ọlọ́run ọ̀rọ̀ tí a gbéyàwó lénìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Ẹ má ṣe jẹ́ kó lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́ àìkú ọjọ́ kẹrìndínlógún oṣù kejì. Àkòrí tí a gbéyàwó lénìí sọ wípé Jehovah Jireh, Jehovah Jireh. A mú àkọ́sórí wa nínú ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlógún. Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlógún. Ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé Genesis orí ìkejìlélógún ẹsẹ̀ ìkíní dé ìkẹrìnlá. Genesis orí ìkejìlélógún ẹsẹ̀ ìkíní dé ìkẹrìnlá. Màá gé pépèpé nítorí àkókò wa. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni Ọlọ́run dán Abraham wò, ó sì wí fún un pé Abraham, òun dáhùn pé èmi nìyí o. Ó sì wí fún un pé mú ọmọ rẹ nísinsìnyí Ísákì ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́ kí ìwọ kí o lọ sí ilẹ̀ Móríà kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú òkè tí èmi yóò sọ fún ọ. Abrahamu sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì mú méjì nínú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú rẹ̀ àti Ísákì ọmọ rẹ̀. Ó sì la igi fún ẹbọ sísun náà. Ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un. Ísákì mo lọ sí ẹsẹ̀ ìkẹrin. Ísákì sì sọ fún Abrahamu bàbá rẹ̀, ó wí pé bàbá mi. Ó sì wí pé èmi nìyí ọmọ mi. Ó sì wí pé wò ó, iná òun igi nìyí, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wá? Abrahamu sì wí pé ọmọ mi, Ọlọ́run tìkálára rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun náà. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì jùmọ̀ ń lọ. Wọ́n sì dé ibi tí Ọlọ́run wí fún un. Abrahamu sì tẹ pẹpẹ kan níbẹ̀, ó sì to igi rẹ̀ rere. Ó sì jí Ísákì ọmọ rẹ̀, ó sì dá dùbúlẹ̀ ní orí pẹpẹ lórí igi náà. Abrahamu sì nawọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dùbú ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa náà sì kọ sí i láti ọ̀run wá. Ó wí pé Abrahamu, Abrahamu. Ó sì dáhùn wípé èmi nìyí o. Òun wí pé má ṣe fọwọ́ kan ọmọ náà o, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe nǹkan kan fún un. Nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run, nígbà tí ìwọ kò ti dùn mí ní ọmọ rẹ náà kan ṣoṣo. Abrahamu sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há sí ní pàǹtírí. Abrahamu sì lọ mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀. Abrahamu sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jireh, bí a ti wí títí di òní yìí o. Ní òkè Ọlọ́run ni a gbé rí i. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní ẹni ọjọ́ àìkú. Orúkọ náà Jésù Kristi, Jehovah Jireh. Orúkọ náà Jehovah Jireh ni a ṣẹ̀dá láti ọwọ́ Abrahamu lẹ́yìn ìrírí rẹ̀ pẹ̀lú Ọlọ́run ní orí òkè Móríà. Ó ti lọ síbẹ̀ láti fi Ísákì rúbọ, ṣùgbọ́n Ọlọ́run ti pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ náà dípò Ísákì. Ó pe orúkọ ibẹ̀ ní Jehovah Jireh fún ẹbọ náà dípò Ísákì, nítorí òun sọ ní pàtó pé Ọlọ́run bá àìní pàdé kódà kí ìwúlò rẹ̀ tó dé. Ní ẹsẹ̀ Bíbélì náà, Abrahamu kò tilẹ̀ mọ ibi tí àgbò náà ti wá o. Ní ọ̀nà kan náà, ìwọ náà kò nílò láti mọ ọ̀nà tí Ọlọ́run yóò gbà láti pèsè fún àìní rẹ. Ohun gbogbo tí o nílò ni kí o gbẹ́kẹ̀ rẹ lé, kí o sì mọ̀ pé yóò pèsè. Ọlọ́run lè rán ìrànlọ́wọ́ sí ọ láti ibikíbi, kódà láti àwọn ibi tí ìwọ gan kò mọ̀. Nígbà tí mo di alábòjútó gbogbogbò, mo ṣe àbẹ̀wò sí abúlé mi. Ọkùnrin oníṣòwò kékeré kan wá sọ fún mi pé ó ti di alábòjútó gbogbogbò báyìí o. Kò sì sí ilé nínú ìlú yìí fún àwọn àlejò rẹ láti máa dúró sí. Màá fún ọ ní búlọ̀kù láti fi kọ́lé. O sì lè fún mi ní owó nígbàkúgbà tí o bá ní owó náà. Mo rò nínú ara mi pé ìyanu láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní èyí o. Mo wá kọ́ ilé kékeré kan ẹ̀wẹ̀. Lọ́jọ́ tí wọ́n kan òrùlé ilé náà, oníṣòwò náà rán oníṣẹ́ wá láti béèrè owó búlọ̀kù rẹ̀ ní kíákíá. Mi ò ní owó kankan.
mi ò ní owó lọ́wọ́, nítorí náà mo ké pe Ọlọ́run. Bàbá mi ò ṣetán láti kọ́lé kankan o. Ọkùnrin yìí ló mú àbá yìí wá fún mi o. Àmọ́ ní báyìí Ọlọ́run tèmi ti bá mi o. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Mo gbàdúrà ní gbogbo òru, mo sì sùn lọ. Ní òwúrọ̀, mo ní àlejò kan tó sọ pé Ọlọ́run sọ fún òun láti rìnrìn àjò wá láti ìhà oòrùn wá sí ilẹ̀ ìpàgọ́ ìràpadà láti fún mi ní àpò ìwé kan. Nígbà tí ó rí mi, ó béèrè, mò ń wá olórí ìjọ yìí. Mo dáhùn, Ọlọ́run nìyẹn. Lẹ́yìn náà ó wí pé mo mọ̀, ṣùgbọ́n mò ń wá aṣojú rẹ̀. Mo wí pé èmi nìyẹn. Ó sọ pé Ọlọ́run sọ fún mi ní àná pé kí n mú àpò ìwé yìí wá fún ọ. Mi ò rírí o, mi ò sì tí ì bá pàdé. Lẹ́yìn ìgbà yẹn, mo ṣí àpò ìwé náà o. Iye owó tí mo jẹ oníṣòwò gẹ́rẹ́gẹ́ ló wà níbẹ̀ o. Jehovah Jireh ni Ọlọ́run wa nítòótọ́. Olùpèsè ńlá ni o. O lè má mọ ibi, ìgbà àti báwo ni yóò ṣe ṣe, bí yóò ṣe bá ìní rẹ pàdé, ṣùgbọ́n fi ọkàn balẹ̀ pé yóò pèsè ní gbogbo ìgbà. Bàbá, kókó àdúrà, bàbá jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Rán ìrànlọ́wọ́ sí mi lónìí o ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa ẹ jọ̀wọ́ ẹ rán ìrànlọ́wọ́ sí mi lónìí ní orúkọ Jésù. Ẹ ràn mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Ẹ rán ìrànlọ́wọ́ sí mi kí gbogbo ògo kó jẹ́ tiyín. Ẹ ṣé nítorí tí ẹ ti gbọ́. Jésù Olúwa àti Olùgbàlà wa, àmín. Olúwabùkọ́lá Ayákó ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.